congregation kankan ìfara ẹni wé ara ẹni. In each congregation there are comparison. Ó yàtọ̀. The call of individual church members ìpè ẹnìkankan yàtọ̀. Individual calling. ìṣòro tẹ́nìkankan máa kojú yàtọ̀. Individual wàhálà tó máa rà. Said mommy. ó ní ṣe gbogbo nǹkan ló máa ń yá àyàn láyé. Say, is it everything that comes by speed? ó ní ta ló lè sọ lára gbogbo yín eléyìí tí ò ní yá mi. Ó say, who among you can actually predict the one that mo gbé ẹ̀kọ́ yẹn jẹ látọ̀dọ̀. ó ní ìwé yá òun. ṣé ó túmọ̀ sí bó ìwé ṣe yá mi nígbéyàwó ṣe máa yá mi. that his academy ṣé was very dandan ni bad. kí ìgbéyàwó tún yá bẹ́ẹ̀. Is it ẹ dá mi lóhùn. compulsory that marriage also will go in the dandan ni kí bímọ yá ọ bẹ́ẹ̀. Is it the same? ilé kan náà ló máa ti ní wàhálà ibì kan ló ti máa ní delay ibì kan náà ló ti máa ní ṣòro. There are ones that will be a little bit so tough. there is no basis for others might be comparison. tó bá ti jẹ́ Jésù ló gbà ló wá wá actually ló accept ìwà àtọ́lọ́run ló rìnrìn àjò. You are just Ọlọ́run ló dẹ̀ máa pín ọ lérè. God. It's God that rewards. Ọlọ́run ló máa pín ọ lérè. It is God that máa wo rewards. ìpàkọ́ nípàkọ́. Don't compare yourself with anybody. bàbá olùgbàlà ló kọjú àrùn lẹ́kọ̀ọ́ òun tó ní kákẹ́tẹ́ ẹni o. Don't stumble má because kọsẹ̀ of torí ẹnikẹ́ni o. anybody. mo tó kìlọ̀ fẹ́ yín òbí. ẹ má kó bá àwọn ọmọ tọ́lọ́run fẹ́ fi ṣẹ́ ní lọ́wọ́ o. Put your ẹ má children in tí àwọn ọmọ trouble. yín bébì ni wọ́n. Your Adolescents children are might be babies. baby. It's life of adolescence to be comparing. The sẹ́ni tí ò adolescent ṣe rí level kódà tẹ bá adolescence make comparison. a máa ń kọ́ bí wọ́n ṣe ń rìn. Even the pacing. mo rántí bọ̀dá mi òtítọ́lógbè báyìí tó bá rìn lọ a máa ṣèdí báyìí àwa náà àjọjọ à ń kọ́ ń gbà There yẹn. was a brother that when he moved, ṣé bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe dá changed wa the body. òun tó lè ń ṣèdí bẹ́ẹ̀ yẹn ọlọ́run dábẹ́ òun náà ń kọ́ rìn. so you adolescent compare wàhálà lómi àṣẹ polo sókè wọn náà ṣe tiẹ̀ sókè iṣẹ́ bébì nìyẹn so tẹ bá ra àwọn ọmọ yín tí wọ́n ń fara wọn wí ara wọn nínú ṣọ́ọ̀ṣì ẹ̀yìn ló máa kélé wọn lórí pé kọjú sí ìrìn àjò tiẹ̀ kọjú àjò tiẹ̀ ayé tiẹ̀ ló wá má wáyé aláyé shout hallelujah. Our children might tend to compare or take after another people. You are the one to caution them not to do that. lágbẹ́dá ṣe mẹ́sìn mo fẹ́ ṣe mẹ́sìn ṣé Because somebody has studied medicine, you also want to study medicine. ẹnìkan ṣe engineering mo máa ṣe engineering. Somebody has want to accountancy study ló lówó engineering. kí lọ ọlọ́run ní kò ṣe Because kí lọ ọlọ́run ní kò ṣe. somebody has studied that kind of a lè accounting. kẹ́kọ̀ọ́ lára àwọn kan Ask God pé what God has in mind lágbájá for ní you. ó serious You might be tó bá jẹ́ pé ó serious inspired by èmi náà máa somebody. serious tó bá jẹ́ ìwé ló ka èmi náà kàwé ìyẹn. Comparison by o studying lè your wá máa sọ self. òyìnbó bíi tiẹ̀ kó máa sọ èdè bíi tiẹ̀ o lè rí bẹ́ẹ̀ You bákan cannot náà speak the bọ́lá òun way ṣe dá yín person yàtọ̀ speaks. síra á dà fún gbogbo wa. We are individually different. àárí tálẹ́ǹtì ẹlòmíì You see some ntọ́lọ̀ ń fẹ́ kó ṣe talent. láyé àárí kì í ṣe pé akẹ́dẹ́dẹ́ rì bí òjé You know, because kò some ní lè people's operate talent kò might ní be lè operate buried because of stray. torí ibi tí ọlọ́run fẹ́ kó rìn kò rìn Because where Tó bá the road pa- God wants him to tread, tó bá pàpà wá jánà if á gbà eventually repeat ìrìn àjò àwágùn he comes to ìrìn àjò àwágùn gan we come and Kó tó repeat lè and achieve have nǹkan tọ́lọ́run kó wá ṣe a láyé. prolonged journey. tó bá jẹ́ pé ọlọ́run ní lọ́kàn láti ṣiṣẹ́ ìrere tí ẹ̀ tí dànù ibi tó bá ti ń kọ̀ǹpì àtẹ̀yìn lọ́wọ́ sí ẹ̀ ọmọ alágbájá ṣe bẹ́ẹ̀ lágbájá ṣe bẹ́ẹ̀ làkàṣègbè ṣe bẹ́ẹ̀ ó ti dáa. But if you ẹwà àti làkàṣègbè your lójoojú children, máa débi ìtẹ́ ìdájọ́ Kristi wọ́n á gbé away ìrètí ẹ̀ from fún ẹ. God's pathway, you are likely going to bear the consequences at the end. jẹ́ kó ní kálukú kó ru ẹrù ara rẹ̀ Let individuals kó ní kálukú ru bear ẹrù ara rẹ̀ your own burden. ru ẹrù ara rẹ̀ Bear your own burden. and it is lack of faith absolutely lack of faith thinking that God has forgotten you that your God is dead. Téèyàn bá tiẹ̀ ń fara wéra nǹkan tó ń sọ nínú ọkàn rẹ ni pé Ọlọ́run ti kú pé Ọlọ́run ti gbàgbé rẹ. ọlọ́run tiẹ̀ ò sí lórí ìtẹ́ Àìnígbàgbọ́ ọ̀fẹ́ gbé ni. ayé aláyé is completely outside the scriptures.
kò fẹsẹ̀ múlẹ̀ nínú Bíbélì, àìnígbàgbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. bó o jì sí kòtò ó máa yọ ọ́. Even if you fall into a ditch, Kì í ṣe God will dandan. deliver you. kì í ṣe dandan pé kí gbogbo ayé jì sí kòtò bíi tiẹ̀. It's not compulsory that everybody must fall into a ditch like yours. ṣé bá à ń kẹ́kọ̀ọ́ lára Dáfídì. After all, we learn from David. ta ló fẹ́ kí ìyá Dáfídì jẹun. Who will ever pray for the suffering of David? ẹni bá fẹ́ kí ìyá ẹ̀ jẹun kó náwó. If you want to suffer like Káfá ló ràn ọ́ David, lọ́wọ́. you cannot. Nobody will want that. kì í ṣe ìyá tí Báṣẹ́bà ni mò ń sọ yìí o. ṣé wọn kó wọn sọ pé ó máa ní wàhálà ẹ̀mú ti wàhálà. Let's take away that. ìyá nínú ìfàmì òróró yàn. fàmì òróró yàn tí a dà lé lórí. Suffering is tó wọnú wàhálà lọ láàfin. anointed. And he has to be there. He has to pass through that. tí ò bá pass tí ò bá rin ìrìn àjò yẹn kò ní jẹun tọ́lọ́run ní kó jẹ́ tọ́lọ́run bá rìn fáàsì títí òní títí ayérayé pé ẹni ọkàn mi ni David torí ó rìn ọ̀nà tiẹ̀ kí mo ló ṣe ọ̀nà tọ́lọ́run là fún lórin. If David is referred to a man after God's heart, it's because he plies God's own pathway for his life. Otherwise, he wouldn't have graduated to that point. a kàn lè mẹ́tọ̀ ẹ̀ kó mọ́nú Ọlọ́run ni. We can briefly ọ̀nà tó bá máa rìn wàá rìn kò sí kẹta a ò lè ṣe kankan lé lórí kódà a lè rìn ẹ́ lọ́wọ́. But your own pathway, we might not be able a to. lè encourage ẹ tó bá ń gbà á kọjá kágbà ò níyànjú. We can only bàtàwà náà bá ń gbà nù tí wàá kọjá kò sí kẹta ẹ̀ lè ṣe nípa ẹ̀. And anytime we pass through our own, ẹlòmíì gan á ṣe nothing ẹ̀yẹ you can do. Some will even mock ẹlòmíì you. gan á sọ pé Ọlọ́run mú wa Some are even mock ẹlòmíì us sọ pé kò tán nídìí ẹ̀ that ṣùgbọ́n à ń gbà nù tí wàá kọjá nìyẹn kò. that we are guilty of And what we are passing I'm only and you too you are only responsible to your God. òun nìkan ló máa jábọ̀ fún not any human being on earth. Shout hallelujah. Hallelujah. àbígbà tán gẹ́rì Jòhánù lójijì ọ̀run ya Eventually, John was ṣé ọ̀run beheaded, ya and God was not dethroned. àbí Jésù dìde ó sọ fọmọ lẹ́yìn ẹ jẹ́ kí gbogbo àlọ́ kú náà Jòhánù ti kú ṣé bẹ́ẹ̀ ló sọ. Did Jesus encourage Tí all others to go and die as John? Never. ó kàn yà sẹ́gbẹ̀ fún wọn gbà díẹ̀ ó dẹ̀ jẹ́ káwọn ọmọ lẹ́yìn mọ̀ pé Step aside and told ẹni him tẹ́ ń wò yẹn that òun ló that tóbi man lọ́dọ̀ Ọlọ́run is jù. the greatest among all the ẹ jẹ́ káwọn náà múra síṣẹ́ tiwa preceding prophets. kan tó fi ń kọ́ àwọn ọmọ lẹ́yìn nìyẹn. He was Ó dẹ̀ teaching train them wọn. to continue on their own. ó dẹ̀ tírèènì wọn oníkálukú náà là And he oníkálukú mú trained láì them. tiẹ̀ oníkálukú mú láì tiẹ̀ Every one of them passed through their own. oníkálukú ló mú challenges. láì tiẹ̀ and many majority of them died as martyrs. Ọ̀pọ̀lọpọ̀ oníkálukú ló wọn mú ni títì wọ́n tiẹ̀ pa ojú títì fún tiwọn ni ẹ̀yìn wọ́n rìn Kristi because they ply their own way. títì tí Thomas rìn The one ṣe mọ̀ pé the road ẹ lè máa plied by Thomas gbogbo wọn sí bẹ́ẹ̀ ẹ lè gbogbo wa ló lè fi ṣẹ̀kọ́ pé kí ló wà lọ gan that àbí Thomas Àbí bo ló lọ? was not there when Jesus bó ló lọ came. You tí might gbogbo be ayé pé bó ló yà sí asking where was ẹ ó he? gbọ́dọ̀ rìn lọ torí ojú títì tó máa rìn ni That might be Kí ni a mo pè? pattern along his own títì tó journey. máa rìn ni ìgbà tí bàbá náà sì dé ó ti dé lẹ́ẹ̀kejì gbogbo ayé ròyìn fún when Jesus mi ò came, lè gbàgbọ́ o He said tó he bá cannot jẹ́wọ́ náà believe. sòótọ́ kí ló máa wí wàá lèmi náà máa rí àbí You also nígbà tí gbogbo wọn sọ pé might- akìkà bọ̀ àrí ó ti wọ́n tààrin wa èmi náà máa kìkà bọ̀ o he also will now bó lè say, sọ bẹ́ẹ̀ I will also ọdẹ experience ń it. tó tò yẹn bí bàbá dẹ̀ ṣe dé máa bọ̀ When n tó ló Jesus fẹ́ ṣe appeared, yẹn ọ̀ya He told him to come and Káre do bọ̀. what he intended Ó to yá. do. ó wà kìkà bọ̀ kí ló wá ṣe lẹ́yìn ìgbà yẹn He bowed to God. he died in Matthias ìwé ìtàn sọ fún wa pé òun ló mú ìrere lọ sí India àwọn ní foundation káwọn asin tailor tó máa lọ ọbẹ̀ lòun ti lọ fọ́gbó He was the one that, according to history, that took the gospel to India. abòrìṣà bíi tiwa ní India wọ́n ṣe ń bọ̀rìṣà dòní India is bí mo ṣe dúró yìí even to àwọn tó pọ̀ jù moment. níbẹ̀ wọ́n à ń jẹ màlúù As I'm talking, torí Ọlọ́run ni the greatest population of India kí ni mo pè é don't eat cow. prime minister bẹ̀ lónìí kò gbúdọ̀ jẹ màlúù tó bá jẹ màlúù
Because they worship cow. torí bàbá ńlá ẹ̀ màlúù ni wọ́n ń bọ. Because his forefathers worship cow. They don't eat cow meat. so kì í ṣe nàìjíríà lè ṣùn gbé nìkan kì í ṣe bí nìkan lè ṣùn gbé. The devil is everywhere. Matthew chapter 3, let me read a little bit of the Bible. Verse 3. Torí ó dáa ká máa jẹ́ kó yé kájọjọ ká kó yé wa. Matthew 3, 8, 9, 10. nítorí náà Yes. ẹ so èso tí ó yẹ fún ìrònúpìwàdà Yes. kẹ má ṣe rò nínú ara yín wípé àwa ní Abraham ní baba kí èmi wí fún yín Ọlọ́run lè yọ ọmọ jáde láti inú òkúta wọ̀nyí wá fún Abraham. Ṣé Ọlọ́run ṣe àbí kò ṣe? Ṣé bí àwọn òkúta àwọn ní àwọn tí ò ṣe èèyàn àwọn tí ò ṣe èèyàn? God can generate children from stones, which is a metaphor of those who are not actually human beings. But today they are declaring the gospel. Máa ka Bíbélì jàre. kẹ má ṣe rò pé kẹ má ṣe rò nínú ara yín wípé àwa ní Abraham ní baba kí èmi wí fún yín Ọlọ́run lè yọ ọmọ jáde láti inú òkúta wọ̀nyí wá fún Abraham. Máa kà. àti nísinsìnyí pẹ̀lú Bí tí mo lọ nù. a ti fi àáké lé gbòǹgbò igi náà. A ti fi àyíkélé kí ni mo pè o? gbòǹgbò igi náà nítorí náà gbogbo igi tí kò bá so èso rere a ó ké e lulẹ̀. Wọn ò dẹ̀ lè so èso rere Ná. torí ohun téèyàn bá jẹ́ ohun tí igi bá jẹ́ ni igi máa gbé jáde àbí bẹ́ẹ̀ kọ́. Igi rere kan ò lè so èso búburú igi búburú ò lè ṣe kéne. So kò sí bí iṣẹ́ ni ṣe lè so èso rere wọn ò lè so èso rere torí pé ẹ̀dá tó ń gbénú wọn ẹ̀dá èṣù ni ṣùgbọ́n ohun tẹ́ ẹ jókòó tì tẹ́ ẹ jókòó tì tẹ́ ẹ ń jókòó tì tẹ́ ẹ ń yọ ọ̀nù rẹ̀ ni àyíké ti wà nídìí rẹ̀ bẹ́ẹ̀ àyíkáyé Ọlọ́run di ènìyàn. God became man. I've said that Ọlọ́run di ènìyàn ó lè foundation ó lè foundation ìrere Lay the foundation of the gospel. láti bẹ̀rẹ̀ sí fi òpin sí òfin Mósè Put an end nígbà tó technically wáyé on Moses. tó ń kéde ìrere When he came tó ń and tọ́ka was sí irú preaching, ikú tóun máa kú pointing to the type of death he will die. ó ń nàka sí ikú tóun máa kú. Points to the type of death he will die. Shout hallelujah. Hallelujah. ó ń nawọ́ jáde lórí aláìsàn ó ń ba iṣẹ́ èṣù jẹ́. He healed the sick and spoils the work of the devil. Thank you very much. ó ń ba iṣẹ́ èṣù jẹ́. He destroys the works of the devil. ó fi hàn ó dúró nínú àwọn ẹ̀kọ́ rẹ̀ ó fi hàn wípé òun ní agbára nínú ayé gẹ́gẹ́ bí ọmọ ènìyàn láti bá Ọlọ́run sọ̀rọ̀. She demonstrated that he, as a man, has power on earth to communicate God directly. wọ́n ní ìwọ tí ń ṣe ènìyàn ń fi ara rẹ̀ wí So Ọlọ́run. you that is man making ó ní àtẹ̀kọ́ comparing pé yourself with God. Ọlọ́run ní He said it has been written that ó ye gbéra are rẹ̀ gods. ó ti introduce ara ẹ̀ pé láìsí mi ẹ ò lè rí bàbá I'm the mediator ẹ lè dọ́dọ̀ bàbá tẹ́ ẹ bá gba ọ̀dọ̀ mi kọjá. Introducing himself as a mediator between God and man, without whom nobody can come to God. ẹ lè rojú rere Ọlọ́run tẹ́ ẹ bá gba ọ̀dọ̀ mi Cannot kọjá. enjoy God's favor. gbogbo ẹ̀kọ́ àdófin yẹn hàn He showed inú dẹ̀ bí wọn kí ló ń pera rẹ̀ gan kí ló ń pera rẹ̀ gan. Why are you boasting and bragging? a bẹ̀rẹ̀ sí ń wó òfin mọ́lẹ̀ níbẹ̀ yẹn. Then the law gradually continues to diminish. ó lọ síbi ikú oró He went to the awful death. nígbà tó lọ síbi ikú oró When he went to the awful death of the cross, torí pé tí a bá máa fìdí májẹ̀mú múlẹ̀ because if the ikú ẹni tí ó ṣe gbọ́dọ̀ wà níbẹ̀. if the covenant will be effective, then there is the need for the death of the person that brings. lábẹ́ májẹ̀mú ìjọsí For instance, ikú àwọn ewúrẹ́ ní apá ẹran and èyí ni ẹ̀jẹ̀ májẹ̀mú àfi ẹ̀jẹ̀ wọn gbogbo nǹkan ikú ewúrẹ́ ikú ọ̀dọ́ àgùntàn la fi ṣe yẹn ṣùgbọ́n ikú ẹni tí ó ṣe májẹ̀mú yìí ó gbọ́dọ̀ dúró kó tó di pé a fìdí májẹ̀mú lélẹ̀. There are deaths of animals in the Old Testament to actually inaugurate and confirm the covenant there. This one likewise, the death of the testator. Bíbélì ṣàlàyé bí a bá máa jogún nǹkan ẹni tí a máa jogún nǹkan rẹ̀ ó gbọ́dọ̀ kú ká tó máa jogún rẹ̀.
It is a will becomes strong and effective after the death of the willer, of the person. tí ẹ bá máa ní ẹ̀dá Ọlọ́run tó máa so èso fún Ọlọ́run, ikú ọmọ Ọlọ́run gbọ́dọ̀ ṣáájú. If we will have and experience the nature of God, Thank you very that much. we bear the manifestation of God, then the death of the Son of God must come first. Hébérù orí kẹsàn-án In Hebrews chapter 9, ẹsẹ̀ kẹrìnlá dé kẹrìndínlógún. verse 9, verse Ṣé ó yé wa díẹ̀díẹ̀? 16. mélòó mélòó ni ẹ̀jẹ̀ Kristi ẹni nípa ẹ̀mí ayérayé tí a fi ara rẹ̀ rúbọ sí Ọlọ́run lé àìní àbàwọ́n yóò wẹ ẹ̀rí ọkàn yín mọ́ kúrò nínú òkú ẹ̀ṣẹ̀ Máa kà. láti sin Ọlọ́run alààyè àti nítorí èyí bí ó ṣe jẹ́ alárinà májẹ̀mú tuntun pé bí ikú ti ń bẹ fún ìdáǹdè àwọn ìrékọjá tí ó ti wà lábẹ́ májẹ̀mú ìṣáájú kí àwọn tí a ti pè lè rí ìlégbà Máa kà. nítorí níbi tí ìwé ogun bá gbé wà Bẹ́ẹ̀ni. ikú ẹni tí ó ṣe é kò lè ṣe àìsí pẹ̀lú. Bí ìwé ogun ṣé ó gbọ́dọ̀ ṣe kẹ́ni? Ó gbọ́dọ̀